wo ọ̀nà mẹ́ta tí oríṣi gèlè wíwé ń sọ àti ohun tí ọ̀nà márùn-ún tí à ń gbà dé fìlà ń wí nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, onírúurú ọ̀nà mẹ́ta ni àwọn obìnrin ń gbà wé gèlè. Wọn a máa wé gèlè síwájú, ẹ̀yìn tàbí ẹ̀gbẹ́. Ìkọ̀ọ̀kan ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń gbà wé gèlè yìí sì ló nítumọ̀ tiwọn. Bákan náà ni fìlà dídé. Ọ̀nà márùn-ún ni àwọn ọkùnrin ń gbà dé fìlà. Wọ́n lè dé sí ọwọ́ iwájú, ẹ̀yìn, ẹ̀gbẹ́, ọ̀tún tàbí òsì, tàbí kí wọ́n sì nàró fìlà náà gògòrò sókè. Ìkọ̀ọ̀kan ọ̀nà márààrún tí wọ́n gbà dé fìlà yìí sì lóhùn náà nítumọ̀ tiẹ̀. Èyí ló fà á tá a ṣe ṣe àkójọpọ̀ àwọn ọ̀nà tí obìnrin gbà wé gèlè àti ọ̀nà márùn-ún tí ọkùnrin gbà gẹ fìlà pẹ̀lú ohun tí àwọn ìlànà náà túmọ̀ sí. Ìtumọ̀ tí obìnrin bá dé gèlè síwájú, ẹ̀yìn tàbí ẹ̀gbẹ́. Èyí tó jẹ́ àkọ́kọ́. Ìgbàgbọ́ Yorùbá ni pé àwọn obìnrin tó bá wà nílé ọkọ ló máa ń kọ ojú gèlè wọn sí ọwọ́ iwájú. Ìdí tí wọ́n sì fi ń ṣe léyìí ni pé wọ́n nígbàgbọ́ ìpè tàwọn láyé ń gbọ́ lásìkò yẹn. Ẹsẹ̀ yóò lé ní. Ọ̀nà kejì, Yorùbá gbàgbọ́ pé àwọn obìnrin tó ti di arúgbó ló máa ń wé gèlè sí ọwọ́ ẹ̀yìn. Èyí túmọ̀ sí pé ọjọ́ wọn ti dalẹ̀ ni o. Ọ̀nà kẹta, àwọn ọmọge tó ń wá ọkọ ló máa ń kojú gèlè wọn sí ọwọ́ ẹ̀gbẹ́. Ìyẹn túmọ̀ sí pé omidan ni wọ́n sì ń wá ọkọ. Ọ̀nà mẹ́ta tí gèlè wíwé nílẹ̀ Yorùbá túmọ̀ sínú. Ìtumọ̀ ọ̀nà márùn-ún tí àwọn ọkùnrin gbà dé fìlà. Bí ọkùnrin bá gẹ fìlà sí ọwọ́ iwájú, ó túmọ̀ sí pé ayé dùn ju ìyà lọ, tí ayé ọ̀hún sì ń bẹ lọ́wọ́ iwájú. Ẹ ló dé ní. Bí wọ́n bá gẹ fìlà sí ọwọ́ àlàáfíà, ó túmọ̀ sí pé ọkùnrin bẹ́ẹ̀ ti ní ìyàwó nílé nù. Ẹ ló di méjì. Bí ọkùnrin bá gẹ fìlà sí apá ọ̀tún, ó túmọ̀ sí pé àpọ́n ni o, kò tí ì níyàwó nílé, ó sì ń wáyàwó. Ẹ ló di mẹ́ta. Tí ọkùnrin bá sì gẹ fìlà sí ọwọ́ ẹ̀yìn, ó túmọ̀ sí pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́ ni. Ẹsẹ̀ yìí ò lẹ́rìn. Àmọ́ tí ọkùnrin kan bá fi fìlà rẹ̀ tó dé gogoro, ó túmọ̀ sí pé ó sọ fún àwọn èèyàn pé ẹni ńlá lòun ni o, kò sí ẹni tó tó òun. Níbo wà ní ẹ̀yin ń gẹ fìlà tiyín sí? Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé o láti máa darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára. Ẹ subscribe, ọ̀fẹ́ ni kì í ṣòwò. Ẹ máa bá wa pín ká. Ẹ fèròǹgbà yín sábàlá àríwúsì. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn. Jígí Alára ìkànnì ìlúmọ̀ọ́dúnrún wá sẹ́. Ọ̀dùnmọ̀ wa ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọ̀dùnmọ̀ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọ̀dùnmọ̀ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16, bàbá gbogbo.